Glory shall be yours. Ni oruko Jesu ni mo gbadura. Jesus name I pray. Kan lo ni ijejo ti mi o le pari. There was a title which continue, which I was unable to finish last week. Labe akori nla ta nbabo. Under the great title. Akori kekere na ni. Just a sub title. Emi o gba o pada. I will take you back. Ma si mu o di eni nla ni waju mi. And you stand tall before me. Ma gba o pada. I take you back. Ma mu o di eni nla ni waju mi. And you stand tall before me. Inu wo Jeremiah. The book of Jeremiah. Ori ikandogun. Chapter 15. Ese ikokandilogun lati mu akori yen. Verse 19. This is where we have taken the title. The Message Bible ni mo lo be mo ti ya ede lo. The Message Bible version is used. Ṣugbọn akori ti a n babo ibe na lati ma bere laaro yi. But we are going to start from where we start. Olorun. Lord. O mo ohun to n sele si mi tabi ohun ti mo n gba koja. You know what is happening to me or what I'm passing through. Jo ti ese bo ko ran mi lowo. Step in and help me. Olorun. Lord. O mo ohun to n sele si mi. You know what is happening to me. Dide Oluwa. Ti ese bo ko ran mi lowo. Step in and help me. Amunyen ninu Jeremiah ori kedogun. That one is taken from Jeremiah chapter 15. Ese kedogun. And verse 15. New Living Translation mo ti ya ede lo. From the New Living Translation ati version. Ati Yoruba ati gbogbo bi ti abari ke je ka jade. Both English and Yoruba. Let's to ma lo si bi ti an lo laaro yi. Before we head to where we are going. Oluwa. Yes. Iwo mo. Bẹẹni. Ranti mi. Bẹ mi wo. O mo bi ti mo wa. You know my position, you know how Nanti I am. Oluwa. Remember me, Lord. That's all of me ko be me wo. Intervene in my case. Laaro yi Oluwa da soro aye re. Amen. Today God will step into your matter. Oluwa Jesu Oluwa da soro aye re. God will intervene in your matter. Mo akori laye kekere ti mo ma se laaro yi gege bi ategun si oro. The explanation I'm going to make as a stepping stone. In the book of Joshua, Israel in the Israelites were coming. One lost they were going to the promised land. One day, Kurita Eriju. They go to a confusion stage. Olorun ti seleri. God had promised. Olorun ti mu won la okun pupaja. He had made them stay through the Red Sea. Koda Oluwa lo Joshua won la odo Jordan koja. God made use of Joshua and they sailed through the river of Jordan. Koda won de Gilgali. They got to Gilgal. Libiti ati yegan Egypt ko ni ara won. The reproach of Egypt was rolled away from them. Ti abawa mu ni ede majemu tutun. If we are to take it from the language of the New Covenant, the New Testament, they've received salvation. Won ti gba eribo mi. They've been baptized. Awon ti akoko ni Egypt ti ori gbala. Those that were taken there. Aginju. That were giving birth in the wilderness. Akoni la ya. They were circumcised. Amu egan. Egan ti won tin ru wa lati nu Adamu amuku amukuro nu aye won. The reproach they have been carried right from Adam were rolled away, were taken away from them. Won mu won de bi tan ti ma je ire ile na. They were taken to where they will hit the fruit. Gbogbo ijo kan oke isoro nla. Despite that, they came across a great problem. O le ma wa laarin wa laaro yi. You may be in a mist. O ti gba la o ti gbe meme mo Oluwa o ti de o ti bere se n gba mi le le le. And you be enjoying the fruits of the gospel yet. O de bi tona ti di to mo nkan to le se. You have come to a junction that you don't know where to go or what to do. Oluwa di de yo da soro aye re. God will rise up and intervene in your life. O de te ti le ma mo nkan ta n se. You might not even know what we are doing. Gbogbo egan to n ru bo Oluwa yo yi la ro. The reproach that has been on you, the Lord God will roll it away. O bere si n jeri ile na. And you continue to eat the good of the land.
Joshua wan ko won lo. And Joshua was taking them along. Be ni won kan odi Jericho. Then they came across the wall of Jericho. Won mo bi si. They didn't know where to go. Olorun de se leri. And God promised. Won ma ko won wo inu ile na. That will take them to that land. Okay, soro akoko ti won kan lati wo ile na, won kan odi to tobi gan. The first problem they encounter was a great wall. E ma gbagbe won ti ran se pe kan lo shame ile yen wa. Though they've sent a spy to spy the land. Ame lo. The spies have gone. Ori odi na. They saw the wall. Won muroyin wa. They brought the report. Won barahabu kan sagapade. They came across Rahab. Yen ti e fun ni royin peru eru ba gbogbo ara ilu yen nitori ti won. Even this woman gave them the report that the entire people in the city kan ti Olorun se fun won. And the report has come to them. The report what God has done for them. Ota I want you to know that the enemy is afraid of you. Your report has gone. The strangers have heard what God has done in your life. They still want to enter into battle with you. For instance, nigba ye Samuel in the time of Samuel abiki Samuel to je alufa ni Israel nigba ye oba Eli it was the time of the prophet Eli Philistine ba Israel ja Philistines were in a war with Israel. That battle was tense, mo Olorun ti pinu ninu ogun yen, but God had determined in this in that war that he wanted to destroy the family of Eli. So it's God himself that he made the families the family of Eli to be in the hand of the enemy. The reason is the children of Eli, they made a reproach of the sacrifice of God. They despised the sacrifice of God. So kilo wa sele ni pe what happened was won a lo soju ogun. They went to the battlefield. Ogun wa nle. The battle was tense. Awon omo Eli wa wale won wa gbe akoti eri lo soju ogun. So the children of Eli came back home to take the ark of covenant to the battlefield. Awon ara ajoji ota ti gbo iroyin kan ti akoti eri ti se fun sele ni lorin ajo. They have heard about what God has done through this ark of covenant. So they were afraid. When the Israelites shouted, but they encouraged themselves. Let's be valiant. And they waged war against Israel. Because it's God himself that made Israel in the hands of Israel. But at this time, God will never hand you over to the enemies. God will not hand you over to the enemies. And you Bible readers know the story. The Philistines waged war against them, and they captured the ark of the covenant to the land of Philistines. Though God was against Israel. There's one Yoruba that say a proverb that says that he who if a mother asks you to chastise a child, it will not go to the well with her. This act of covenant that the Philistines took away, they were punished on it. They suffer for it. If the enemy should touch you, he will suffer for it. That enemy will suffer for it. And God can never hand you over to the enemy. So he is encouraging himself and moving to you. That turbulent period now, which you are, that you don't know what to do. It seems as if the enemy wants to overcome you. The Yoruba proverb says that the termites is just planning. In the farm of our fathers, ni omode ma nse kini that no one can to ba gbe kilo se ma se of course agbalagba gan o le di gele ra ko di meru
The elderly ones cannot even take, cannot carry the key of termites. No one will be able to carry termites. Any enemy that plans to touch you will suffer for it. So the Israelites got to this juncture. They heard the report, the message of what God has done. A good message or report has come. And the enemy is already the enemy is at trouble concerning you. Ko le ri kankan gbese lori aye re. You can't do anything concerning you. Koda won ti ya gbe gbona nigba tan ti ngboro bi ko mo loju ona. Already trembling once they know that you are coming on the way. Eh won ka gbianju lati dena ni. They are only trying to. Ko se kan ta le se lori oro re. There's nothing they can do about your case. Won ti mo odikiseli to debe. That wall had been built before Israelites got there. Won se gbekele odi won. What the enemies rely on concerning you will be nothing. Because there is a written document that this God we are following, he takes the wise from his he will not allow them to fulfill their plans. Not much ado, they rely on Pharaoh. Pharaoh relies on his chariots and his horses. They are mere men. Their chariots are not Holy Spirit. You will sail through on that wall. So life again. When Joshua was taking the Israelites, he got to the wall. O kan ni ko nse inspection ni bi odi yan. He just wanted to check it. Bekila o se koja ni. How do we say? Olorun sha ti soro. God has already spoken. Won na soro soro jade. Olorun ti soro rere nipa mi. God has spoken good concerning me. Olorun ti soro rere nipa mi. God has spoken good concerning me. Olorun so yo se lori aye mi. God has spoken will fulfill in my life. Olorun yo se lori aye mi. That what God has spoken will be fulfilled in my life. Olorun so yo se lori aye mi. What God has spoken will be fulfilled in my life. Olorun ti soro rere nipa mi. God has spoken well, has spoken good concerning me. Ni oruko Jesu Kristi Oluwa wa ni mo gbadura. Amen. Igboya yen Joshua ba nlo. This boldness and confidence Joshua was doing. That there is no hindrance fun Oluwa. No the same with God. No the same with God lo nlo bayin. To inspect odi iba to bi kende kende. If the wall is so big. Olorun to lana sinu okun popa. Olorun to mu mi la o do dani koja. Odi yo wo ni waju mi lo nlo bayi. So be Olorun to te gba mi lowo isoro tanu yo gba mi lowo odi eleyi. Odi eleyi yo wo ni waju mi. Problem. Isoro le yo de petele ni waju mi. Definitely this. Eleyi yo de petele ni waju mi. O le di Olorun lowo. You cannot. O le de na ma me ke ba lo loju ona. You can't block me. You can't block me. You can't hinder me. No, you can't block my way. You cannot hinder me. You cannot serve as an hindrance. You can't be a stumbling block before me. Ni oruko Jesu Oluwa wa ni mo gbadura. Amen. Bo se nlo loju ona bayin. As he was going on the way. Be le nikan jade. Somebody came out. O na jade bi ologun. That person came came out as a soldier. Then with Joshua his sword. Bi eni yen o ba tete soro Joshua shabale. That person didn't talk on time. O ta yo wo ni waju re ni mo so. Amen. The enemies will be demolished, crushed before you. As he was going. Joshua at his shoulder. And Joshua are you for us? Or you are against us? Identify yourself quickly now. Identify yourself quickly now. Let me know who you are. Check in many tears. You don't want me. Arawani oni. Are you part of us? Are you for us or for the enemies? Immediately, Jesus the Savior spoke. Hold on here. I said, Joshua chapter 5. Joshua chapter 5. Joshua chapter 5. Joshua chapter 5. You are reading from verse 13.
from verse 13. O si se. And it came to pass. Nígbà tí Joshua wà létí Jericho. When Joshua was by Jericho. Ó gbé ojú rẹ̀ sókè, ó sì wò. That he lifted up his eyes and looked. Sì kíyèsí. And behold. Ọkùnrin kan dúró níwájú rẹ̀. There stood a man over against him. Pẹ̀lú ìdàbí fàyọlé ọwọ́ rẹ̀. With his sword drawn in his hand. Joshua sì tọ̀ ọ́ lọ. And Joshua went unto him. Ojo dúró wò mí lójú. Ọ̀tá tó yọ̀dà, ẹni kú kó yọ̀dà sí ọ nípò àdéjúpa ara ẹ̀ tó bá ti jẹ́ ọ̀tá ni ó máa wó. Sọ bẹ́ẹ̀ tó bá jẹ́ ọ̀tá ni ó máa wó. If you are an enemy, you will be crushed. Pẹ̀lú ìdá ọwọ́ rẹ̀ wà wó. With your sword, you will be crushed. Tó bá ti jẹ́ ẹ̀dà ọ̀tá ni ó máa wó. If you are part of the enemy, you will be crushed. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa. Amen. So má gba jaya bó lánàá. So don't be afraid that you are dead. Sí Ọlọ́run ló ń sọ̀rọ̀. Is it God that is speaking? I do tell myself. Mo máa ń sọ fún àwọn ẹni náà, bá ti jẹ́ Ọlọ́run. If it's God. Ṣé o mọ̀ pé ò gbá wa jà? You know you are not at variance with us. Ṣé o mọ̀ pé ẹ̀ṣẹ̀ òsì lórí orúkọ mi? Sin is no more against my name. Ó bá ti jẹ́ Ọlọ́run ni. If it's God. O robi lé mi lórí. Since you don't think of evil over me. Kí ló wà lọ́kàn rẹ ni mo fẹ́ mọ̀. What is your mind that I want to know? But if it's the enemy. Then let it be cursed. Mo ní kó ṣe. Let him be cursed. Ó dàbí èdè tí bàbá Dáfídì lò. Just like nígbà tó gbé tí aṣọ sọ́ọ̀dù tán. When he caught the hem of the garment of Saul and stood afar off, I said, Father, if it's God that sent you to me, let him behold the sacrifice. Tó bá jẹ́ Ọlọ́run gangan ló rán ìṣù láti yọ̀dà sí ọ. Ní kọ́ Ọlọ́run yẹn kó rántí ẹbọ Jésù. That God should remember the sacrifice of Jesus. You should remember the sacrifice of Jesus. Ṣé Ọlọ́run tún máa gbẹbọ mí lẹ́yìn ẹbọ Jésù? Will God accept any other sacrifice than of Jesus? Tí ìdá bá ń bọ̀, kí ni ìdá máa ṣe? If God sees the sacrifice of Jesus, if so, Ọlọ́run tó bá jẹ́ pé ogun tó dìde sí mi, ìwọ ló wà lẹ́yìn egun wọn gangan. Rántí ẹbọ Jésù. You God that sent it there, remember the sacrifice of Jesus. Rántí ẹbọ Jésù. Remember the sacrifice of Jesus. Rántí ẹbọ Jésù. Remember the sacrifice of Jesus. Rántí ẹbọ Jésù. Remember the sacrifice of Jesus. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni mo gbàdúrà. Máì jókòó, àlá burúkú tí mo lánàá tó bá jẹ́ pé àtọ̀dọ̀ Ọlọ́run wá. Bàbá rántí ẹbọ Jésù kó sọ àlá náà dáfẹ́ náà. Àdúrà bẹ̀rẹ̀ orúkọ Jésù. Let it be reversed. Let it be reversed. Ó padà sẹ́yìn lórúkọ Jésù. Kó padà sẹ́yìn lórúkọ Jésù. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Finally, ogun tó dúró níwájú mi tí mo yípo tí mi ò tẹ̀síwájú yìí. Tó bá jẹ́ pé ìwọ Ọlọ́run ló wà níbẹ̀, rántí ẹbọ Jésù. Remember the sacrifice. Kí òkè náà kó de pẹ̀tẹ́lẹ̀ lórúkọ Jésù lẹ́ẹ̀mẹta. In Jesus' name, let this mountain become plain before me in the mighty name of Jesus. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni agbàdúrà. Mo tún wá jókòó. Tó bá wá jẹ́ èṣù ni. But if it is ló wà nídìí ọ̀rọ̀ yìí. That is behind this. Wá forúkọ Jésù lẹ́mẹ̀ta. Then call upon the name of Jesus. Púpọ̀ tó bá wù ọ́ pé tó bá ti Jésù ló ránṣẹ́. If it is láti ní pé kí mi máa yípo lórúkọ Jésù díẹ̀ ní ìfibú. Àdúrà bẹ̀rẹ̀ orúkọ Jésù. Tó bá ti jẹ́ èṣù ni. If it is Satan. Ló dènà yìí. O ní dúró níwájú mi ni mo ń sọ láwọn. You will never stand before me. O ní dúró níwájú mi ni mo ń sọ. You will not stand before me. O ní dúró wà á ti pẹ̀tẹ́lẹ̀ ni. You will not stand before me. Òkè yá ti pẹ̀tẹ́lẹ̀ ni. This man said we can play. Ojú ọ̀nà mi gbọ́dọ̀ là. I must say true. I must say true. In Jesus' name. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa. Sàmí ẹ̀kọ́ kanlẹ̀. Amen. Ga
joko ga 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 ni Joshua ni they were going tani wo that who are you short tani o are you an enemy abi wo lọlọrun lati wa ran mi lọwọ God sent you to say to help us eh isoro eleyi yo je ran lọwọ fun onimo trouble will be a help to you to ba ti jo lọrun ni olorun a jade si o ninu wahala eleyi O si wi pe be ko. And he said nay. O ni mi o shota. Sugbon bi olori ogun Oluwa ni mo wa si. But as captain of the host of the Lord, I have come. Emi gan ni olori ogun. I am the captain of the host. Mo wa ran lowo ni. I have come to help you. Teri eba ninu wahala yi. Dide ko ran mi lowo. Lord, rise up and olori ogun o dide ko ran mi lowo. Olori ogun o dide ko ran mi lowo. Captain of the host of the Lord, help me. Dide ko dasoro mi. Lord, rise and dide ko ti ese bo oro yi. Step in. Olori ogun o. Oh my pe mi o le ja ogun eleyi. You know, I cannot. Oh my baby, ole, that's a lady, me ole, no. I can't go without you. I can't go without you. Me ole, that's a baba. Oh, Lord, I can't do it all alone. Lord, help me. Ah, arise and help me. Intervene, step in. Take perfect control. Ni oruko Jesu Kristi. Oluwa wa ni agbadura. Amen. Shaminye ko kan le dada. Amen. I believe yen. Oni mo wa lati ran Olorun. I have come to help you. Mo ti de mi lo ma ran Olorun. I have come. Mi o ni tesiwaju nbe. Eyin na e mo to sele. And you know what happened? Ofunelana. He gave him. Lori oro yi Oluwa yo ran Olorun ni mo so. On this case, God will help you. Fu akori yen ni pe Oluwa omo ti mo la koja. Lord, you know what is. Olori oko omo ti mo la koja. The captain of this. O ti de soju ogun yi. Ogun eleyi igbega lo ma je fun mi. Ah, this battle will be a stepping stone for me. Wahala eleyi tesoju lo ma je fun mi. Problem will be a stepping stone. Wahala eleyi ma ko mi wo ile ileri ni. Ah, this trouble will take me to the promised land. Amen. Amen. Akori kekere ti mo wa n ba bo. And the subtopic. Ma gba o pada. I'll take you back. Ma de mu oga ni waju. And you stand tall before me. Jeremiah 15:19. Eja sare ka. Jeremiah 15:19. Ran wa leti. Kokuku ka. Nitori na. Yes. Bayi ni Oluwa wi. Bẹẹni. Bi iwo ba yi pada. Bẹẹni. Nigba na le mi o si tun mu o pada wa. Yes. Iwo si duro ni waju mi. Bẹẹni. Bi o ba si ya eyi ti se. O ti to ba mi so the message Bible. Tie. Bíbélì wà lórí tébù ń bẹ yẹn o. The message Bible. This is how God answered me. Yes. Take back those words. Yes, take back those words. And I will take you back. I will take you back. Then you stand tall before me. You will stand tall. That's my language. Jeremiah Nkun. Jeremiah was nígbà tí àwọn ọ̀tá rẹ̀ fẹ́ pa. When his enemies wanted to kill him. Ó bẹ̀rẹ̀ sí kún, bẹ̀rẹ̀ sí ṣàròyé pé Ọlọ́run ó ṣe àríwá àlá mi. Orun tó ju mi là kọjá. Orí nǹkan táwọn ọ̀tá fẹ́ fi ṣe mí. Bàbá ni ọ̀rọ̀ tí mo bá ọ sọ ni kó o gbá mú. What I have told you, you should hold to it. Jókòó ti ọ̀rọ̀ mi. Just hold to my word. Màá gbà ọ lọ́wọ́ ọ̀tá, màá fà ọ mọ́ra. I will take you back from the enemies you have before me. Iwájú mi ló wà, màá mú ọdí ẹni gíga níwájú ọ̀tá. I make you stand tall before the enemies. Tún bá ti mú ọ̀nà ro níwájú mi báyìí, wà á máa ga ṣá ni. You will continue to. Ọ̀rọ̀ tí mo sọ fún ọ yẹn ni kò gbà. Just accept what I have told you. Gbàgbé ọ̀tá. Pertaining to the enemies, forget it. Gbàgbé ọ̀tá. Forget it. Èmi á fà ọ mọ́ra bẹ́ẹ̀. I will draw you to myself. Màá wá nàrí ẹ sókè. And I will make you to stand tall. Tọ́lọ́run bá ti nàrí ẹ sókè, tọ́ ló máa mú ẹ wálẹ̀. I want God. Jeremiah make me jíṣẹ́ Ọlọ́run, tọ́lọ́run ránṣẹ́ ni o. Ara rẹ mi gbọ́. This is the servant of God that God sent us. Ee, àwọn máa pa mí o. Ah, they wanted to kill me. Wọ́n ti kógun tì mí o. Olúwa, ọmọ tí mò ń là kọjá o. O bá tẹ̀lé àdásọ̀rọ̀ mi o. Omi bẹ́ẹ̀ ọ̀tá máa gbá mi rẹ̀. Please, it's having the matter. Ọ̀rọ̀ tí mo bá ọ sọ ni kó o gbá mú. Just
Oh, to what I have told you. My wife will by and I will now take you back. Yes, okay, bye. I will make you to stand tall. Okay, then who will now bring you Jacob. That's why I supported him with the story of Jacob. That Jacob was running away from him. And he didn't know what is happening to him. He got to a place, he was tired. And he bowed down. Along while you're just, and God revealed himself to him. That I will draw you to myself. I will make you tall. Make you tall. But and when he woke up, God had spoken. Right from Elon sorrow city God spoke to his ear. Only me, oh man. I didn't. Along with me, oh man. This is God. I didn't. So by if it's so, this is the house of God. I am coming back to you. I've already said before. I will come back here. We are not this place. I will build a house. The children that God has given me are coming to the presence of them. That oh, you will do it. Then I've drawn you to myself. In my presence, you will stand tall. Whatever belongs to you, wherever you are, you go, you will stand tall. I'm building on this. And you know it. When he started his journey, because he had Jesus to the word of God. God has given us the gospel. Hold to him. You can't help yourself. That Jesus, I can't deliver myself. You are the only one that can. It is your blood that can wash away my sin. You are the only one that can save me. That I will not walk or talk amiss. I can't deliver myself. That you can't deliver yourself. Because all the what your brother has done. But he knew that I could not live in this world alone without you. It's not because of your painful death that I can't eat. I can't work alone by myself. I'm saying, then I will take you back. I will make you to stand tall. Once you have done that, then there will be open ways for you. Not by your wisdom. But his mother, wisdom, devices, that's what he used for. To the poor, what is better? To Papa, and like it. I read porridge, and that one loved it. It was set down. Then he used his crafty means. For his elder brother. So brother. Once you hit this porridge, just say that, confess that I'm your elder. His elder brother should have said that no. Esau didn't know the implication of it, but it was angry. But we were born the same day. It was because I came out first that I was called. Taye, so we should know that Taye is older than Kende. As she saw on you, so it is something that is not right. It came out of the custom and tradition. The reason is that go and taste the world and see how the world is. If the world is good, I will come. If it is not, then I will go back there. So, sometimes the last one will not leave. Sometimes the first one I will stay. Just number one.
soloruko bibeli soloruko to like a biblical name, the name that you like. Don't call him Taye. Esther. Eyin te tin je be mi oni ke se yoruko yin. Those of you that are already bearing me, I'm not asking you to change your name. Elderly women. Yo dirimu ye ye na tu. So ma se joruko yin o. Tan ba npe ni ya taye ma binu. If you are called ma je ya taye lo. Taye smada. Ma je ya taye lo tori be se ya ma binu o. Ma sugbon emi te fe bi ti mo ma bi ba te ma ko le mi lowo. E ri pe mi o ni so won ni taye. But the subsequent ones. E ba fe taye si gan ori ota ni bi mo ti ma yi pada. Even if you put that name there, I will change it. Koda awon ile ti mo so ni bi mi o so won ni taye. Even those ones that I gave me so won ni taye mo so kan layo ni mi o ti e mo taye laarin ayo mi da tayo ba. I didn't even know which one is taye of. Mo ti so won loruko so e ma ku won bo e ma ku won bo e ma ku bo merin marun to ba je marun ewo na ran saaju yeye. Ewo ni won ran saaju ninu merin. Which one? Ko won te para won je beyen layo. Abi taye kan number 1, taye kan number 2. Abi ka so pe taye kan yin e ti bi duwa talaba papo lere kan. Oh, maybe we have to duwa talaba at same time. Shout hallelujah. Hallelujah. So mo kan fe ke ri the futility of our parents reasoning. Mo kan fe ke ri ya san awon obi wa. Eni bi mefa ni. Somebody who gave 5 to 6. Taye kan yin de Idowu Alaba Idogbe Koko Dudu Idowu Alaba Idogbe Ma binu yoruko e pada to ma nje Idowu. If you are bearing Idowu, don't change your name. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. So ke mo mo ni sawmo. It's so new. Bohun la gba. That was the elder. Wo na to ba je wo lo koko wa na mo. You if you are the one ma gbe de fun kolokolo. Ma so fun pe don't give, don't tell me that I am your elder sister, I am your elder brother, I am your elder brother, I am your elder sister. That you first came. I want me to 24 hours. Even about 24 hours before the other one came out. Me at 5 minutes. Sometimes 5 minutes. O ti gba tegun aye. Ba mi won ti gbe won ti dawo e gan kan to ma gan to ma roju ti e. Even the oblique call would have been called before the other one. Ba mi won ti to mi si elenu o ise gbe yeye o ise gbe so pe mi o ise gbe mo to le aye to jaju e. I'm older than you. Eyin na e fi ko won. And you too teach your children. Boda lati kekere boda kini mo pe. Ki mo ni ke se e fi ko won boda sister. Brother, sister mi niyan, boda mi niyan. That's my brother. Boda mi niyan, sister mi niyan. Bibeli la jo nka. We are reading the Bible together. Ki sasa ile Yoruba. It is not the custom or tradition. So it's so new. But ma yen lu agbari. But this man used craftiness. Jeun now. Eat now. So pe me ni boda e. Just say that. Anya na ni we. Ti bojo ke lo ku me now. It doesn't mean. Kini oro ogun ibi je si mi se be mi lo nku lo yi. What does an inheritance mean? Agbari lo lo. Because you use. O tu di ibi te te ma gba ibukun. Won ati ya ijojo lo kini o. Agbari. Is mother. She ri agbari o le mu ogbe le aye. Your craftiness can not. To ba ni akole t'Olorun ko lori aye e. Olorun kan lo le mu se. It's only God can fulfill. Iku Olorun ba dasoro Jacob. Iku Olorun lo ma ku. In the case of Jacob, arekereke e ni ba pa. His craftiness would have killed him. Aye re ba wo. His life would have been shambles. Aye o ni wo loruko Jesus. Your life not be crushed in Jesus name. So tete jo nka. Just surrender. Gbogbo awon ogbon bibeli ogbon inu ete ka mu we o le fi gbele aye o.
the crisis. O le fi pele aye o. You can't use that. O le fi pele aye ko da o. You can't use that. Mo je ka won itan kan ni ose yi mo ka to bi me. I read some stories. Ka to bi meji kan. This week. Won ni nigba kan ni India o te pe o. Sometimes they go in India. Won ni ejo yo won lenu. Snake, they were being troubled by snake. Won fe yanju isoro. They wanted to that's the issue. O tun da isoro me kale. Then ki lo sele ni pe yo wa go fi jade laye shilling and eye shilling bai la ma so fun eni to ba pa yi. The government said that we will pay so so amount for the person who killed that snake. And people were killing snakes. They were killing snakes and we were taking the money. They were killing snakes. Gba sanri pe won pe jo to nton ilu won kan wa bere si sin ejo. After they've killed all the snakes, some people were rearing snakes. When they were rearing snakes, and once they kill a snake, they would go to the government. So there were snakes everywhere. So augmenting your bata, the government to start to the issue of snakes. The craftiness will bring forth another problem. Once you have used your wisdom, your wisdom will bring forth another trouble. Deliver me from craftiness and human wisdom. Don't let me use my human wisdom to deal with you, God. Lord, Jesus, help me. Ni oruko Jesu Oluwa wa. In Jesus' name, my Lord. And David, impregnated Uriah's wife. So many alone know you. And that woman. What did he supposed to do? He's supposed to confess his crime. But he used craftiness. He dealt with the situation cunningly. He didn't think about killing, but he wanted to use craftiness. Just like the ones the youths are making use of today, both young and old. If somebody impregnates somebody, you say, ah, we are many there. I was telling one of my dads, and I mentioned that case. When that man was youth, and his mother taught him. His mother came to me. It was quite a long time ago. That I had a problem. That the child that had received Jesus and the worship, he impregnated somebody. I said, I have not heard. He said, that child was if you see that child, it will be as if a child was cut. And this man has already received Jesus, accepted Jesus, and I called him. And what will not make him the child, he will be angry because we are many that went to that lady. That it's only that his mother was afraid because the father. That they were many. But you got there. You touched her. You said yes. It was the time you didn't tell me. But once you have touched her, that child resembled you. Resembled him. He didn't know what to do. Later,
took care of the child. He would have lost the goodness of his life. I know a man. Baba yen gan je wo ese ni baba da gba. Igba yen o fe kawe. Agbalagba ni baba won ti ku ba. Be educated. Oruko o fe kawe. Boya mo da ti wa nkan to ti jade. O sa funyan loyun. He impregnated somebody. Aye won ti baje. Ah, my life. Mi o de be ri o. My life is a shambles. I have never touched a. Omo bere gbo mo lo. That lady took away the child. He took away the child. Mo rira mo. They didn't baba see each other. His father educated him. Likewise, the family of the girl educated her. And he took his child. The child got a good job. The child also got a good job. Baba na the father had two wives. Awon yawo le wa nja lori omokunrin. Omokunrin de ni ti jo si. And awon yawo le te po omokunrin mo ran awon lowo ni bi ti ja orogun. And they were not, the two wives were fighting over me. Osan kan oruko. Then what did your baba yen tin sese? As where the father was. Omo esin moto. Where the father was talking, and this lady brought his child to office here. It was as if that child was cut to, and he brought the child to Baba's office. He said, "This is your child." My son. The father was now taking the child all around. That this is my son. My son. His child. So the wife said, they couldn't argue against it. Maybe you need better yet, maybe some away. I will. Agbari. You might be ashamed today. It will definitely turn to goodness. Amen. So. Kito ma be ko lo awe brother so pe mi o lu agbari fun omo baba. I will not ran mi lowo gba mi lowo ogbon kokpon adua loruko Jesu Oluwa wa. Deliver me from crisis. Gba mi lowo agbari mi lowo ogbon kokpon. Deliver me from corny ways. I can't help myself. Lord, rise up and help me. Rise up and help me, Lord. Save me from Christ. Because of the blood of Jesus, rise up and deliver me. Deliver me and have mercy on me. In Jesus' name I pray it. When Jacob surrendered his practice and God held his God came, if only you surrender and you walk with God with pure heart, God will draw you to himself and you will stand tall and you will stand before God the Creator. I said this to the house of labor, all the problems that rush in God if you do bad shake a fun, you want to shake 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 fun,
abuke mi ti so. Don't urge back man, I said. Ire to ba se, bolo go si. Do remains in your house. Ire to ba se, bolo wa, orin bo wa ba o. Ibi wa nu le, ire wa ba o. So ko si bi to se to fi ole. No evil you have done that. Gbogbo are kereke Jacob o, o di mo. The craftiness of Jacob cleaved at. Ti e wa buru. His own was so bad. If not because of God, Baba, if not for God, oh, no, no, God, I would have gone out. If God had he would have gone empty-handed. One joke was nothing. They were there for the fear of God. May you not be sorrowful during the day of God. If not because of God, and so waiting for him for during his joyful day. On his day of joy, he was deceived. Ah, Oluwaran lowo ni mo so laaro. God help me in Jesus name. So ma fogbon kogbon le gbe aye. Never do. Yondara re gbogbo are kereke je wa nu ile e. Wa nu ile e. Wa nu ile e o wa lodo re bayi. It is beside you. Akan de jade si olojo kan. Just come out. Are de jade si olojo kan. Come out one day. Ki bi mama le okiri. So that I will not be chased around by you. Oluwa gba mi lowo e dai bi. Lord, deliver me. Tori eje re saanu mi adura be loruko Jesu Oluwa. Have mercy on me. Tori eje Jesu. Because of the blood of Jesus. Tori ku oro re. Because of the painful death of Jesus. Tori ku oro re. Because of the painful death of Jesus. Seni ko saanu fun mi laaro yi. Have mercy on me this morning. Lord, have mercy on me. Jesu Oluwa wa. Amen. Mi o ni tu eko ijejo se t'Olorun ba ti le diwo emu. Once God holds your hand. Won so awon idi to o fi ga. The reason why you stand tall. T'Olorun ba ti fa omara mo lo o ga. God has drawn you to himself. You stand tall. Mo lo o ga. You will stand tall. Then so die. Let me say at least. Tori igba ti Jacob lo ninu rin ajo. When Jacob was going on his journey. Ota du oloju ona re. Enemy in that then but go get ko to bi ota duro bayi pe ko ni lo after his demise balawun ate balaki lo loju ona to nba lo and then bala o wa ku olohun nikan stood on their way it's revealed to God only God ibiye ba ma to leyin loju aye re would have been following him but olohun te fa mara bayi but God has already drawn him olohun te fa wes okay God had awe je ko olohun fa mara o let God draw you to himself afa wes okay bayi mi o so gbogbo mo ni dide ṣugbọn mo lowo ma ga niwaju oluwa ni mo so la you will become great you stand tall before God olohun ti mo so laaro eni yen pe mo so pe odiri wa la I'm not saying we will not experience trouble Jesu o ko wa be o Jesus didn't teach us that way papa paul ni our father paul said mo ti ba yin so tele I've already told you eni wa hala that you will have tribulations ṣugbọn t'Olorun ba ti diwo emu bayi but once God hold your hand wahala yen lo ma gbe oga ni mo so fun won laaro yi you need that this trouble will lift you up wahala ti Jacob o gbega bi ko gbega the trouble of Jacob lifted him up ki ba bi mo mejila he wouldn't have given birth to 12 wahala e lo Jacob bi mo mejila kia kia it is a problem ki ba ya to yen 12 children ki ba ya to yen gbogbo ogbon to nta bo se tagbon bo se tagbon won tagbon fohun na won tagbon fohun na e ma gbagbe e o korira ni abi igbe that he detests Leah o korira e bi igbe he detests Leah like kisses ko dola yan lo se fowo kan that is his compulsory that he has to touch it won ma post obirin wa ba yan nigba yen because they usually give won ti le ku mo ti le so inawo ni si nibe won a ti gbe si le die wa kan wole no like there mo ba te ba ni kala mo ba se anybody you see there you will have an intercourse with her mo ba te ba ni yara what whoever you meet is yours inside the room kini mo pe gba to ba wa to wa di aro ojo keji by the following morning to wa wo nkan to won esere loru is the person he saw the woman that he played with and he saw it's Leah and behold Leah siwo Leah ni bi pe ko wole bi pe ko gbe lada if he should be swallowed by mo de se fowo kan yes olohun te gba he had already touched her and God had accepted it and he went to the father we don't do it like that so our hospitals e ma gbagbe
ni owo to ma fe dana. He didn't have money. Odun meje lo fi sese ejo yawo. He had to work for 7 to ba like I don't like it. Oh abure wa nbe. So like we no like. Do you like his sister? Do you still like her? Ma ko mejeji fun. Then I will give you the two. Ko sacha tun ka ma ko fun e. Sise odun meje mi. Just you have to work for another 7 years. Rachel na binu nile. And Rachel was angry. O se wo na nko, madam. What about you if it were you? Awon ati gboko gboko ejo she dia lo gboko. Was he near that snatched her husband? She dia lo gboko. Was he near that snatched her husband? Ko da bi eyin to nwa yawo leni. It isn't like those of you looking for microphone we se le. Won kan di we mu bayi. Fathers of aro ojo kan na kan ba pe pade mu le. Oko eniyan ba buya eni to ma fe o niyan. Iwe o loro. The girl will just be giving. Yeah. My mother-in-law said that they just held a meeting. Come. Just go with that man. You have no choice. Oh, collation. You have no choice. When your father say you go, you go. It's not like that. Like nowadays that you have to go. Not like today. Oh, was that atmosphere there was severe. Kuba tutu yili amole atu yikale. If it touch there, ayikale. That one will give birth. Kuba lo lo kwenye laipe mutu ma afiran wa leti. E kumbo lo liye laipe. Lo tu bole simi jimole. Lo tu bole simi jimole. As he was touching Leah, she was giving birth. God was with her. Tuli olong diwemu. Because God held she long gasi. He was. Gbogbogun to ndide si oteri eba ma ma ga ni waju oluwa ni se blessing against you mi o ni fogbon ba olo baba mi o lo ndu are kereke ni waju re baba wow with craftiness Lord ni oruko Jesu Kristi Oluwa wa ni agbadura je lo koko die ka ma lo le ekene laaro yi to a fe ma ga by which you will stand tall ani olorun ti o iseke ti o yi pada we have an unchanging God nigbati Jacob omo re lo ninu rin ajo when Jacob was ogun dide he was faced with ogun to dide yen and this ari eko kankan to fi je pe se lo nga ni waju ota numeri ori ketalelogun before the enemy nigba ti ota lo sori oke ti won gbe bo lori oro re to ni ko ni rona gba koja pe ko ni ri gbe se laye ota ri kini kan awon kan to ri ni mo nka yi ninu awon kan ti ota ri to fi je pe Jacob a ma duro a ma ga ni waju oluwa ori olorun kan leyin re ti o se ke Olorun ki se eniyan ti o fi se ke. Wibe data ke me gbo lenu re. Olorun ki se eniyan ti o fi se ke. Ki de so mo eyan to ba se ke ni. To ma sironu pe wada. A ma wi ki o ma se bi. Beeni. Tabi a ma soro ki o ma mu ise. To ba je pe looto lo ti ri gbala. If it's true you be safe. Gbogbo nto lo so lori aye re o ma se abi ko ni ise. Eleyi ta so lori Jacob o se abi ko se. Ile lori ese re Olorun ki se eniyan. That God is not ti o fi se ke. That he will lie. Ki so mo eniyan. That is not a stand up man. To ma ronu ku wada. I will change his mind. Olorun o ise eniyan. God is not a man. To Oluwa lo ma se o ise eniyan. O yi pada ninu akole re. O yi pada ninu ikan to ti so. O so pe o se be mo. Not like that. I do not say it. O so pe o se be mo. Not say no. O so pe o se be mo. You have not said so. Jesus Oluwa wa. Jesus name our Lord. Jokoko laju.
Just take one out of the Bible. Maybe about 40 women will be so precious, but God said, the man will leave his father and mother and leave his wife, and the two of them become one. And whatever God has said together, God should separate them. God wants to feel that you are married. Accordingly, though there are mistakes, no one is perfect. We are all prone to mistakes. Sometimes I expose my secret to you. You know what? How I deal with my wife. Many of you can't even live because of those things. Some things I have to her. Son of man, but I perpetrate many things. Sometimes. Yesterday, I crack a joke. I said, I want to go to church. He said, what for? I want to go and see my children. And you will carry me beyond there. Once you drive there, I have many children, they will bring me back home. That you left your own car at home that should take out my own car. That no one will wash it for me. I've already washed it. I don't want to rewash it. I had a memory. I was outside. This man. You left your jeep at home. I should take my own vehicle. I behave as if then later on getting outside, that you came from a father was very, very nice. That you came from his house. That is how you normally do. Moniki she lady sa joka do ti dide lonu. Molo ti eya na Okesha rara mo nitori pe won le be. You go to Okesha today. We didn't branch there at all. O gbe mi o, o joko sita, mo lo ti pe pada sule. She was outside and she took me back home. She was asked there. And what I came for, I did it. After that, I said, my papa, my sweetie, my treble. And she drove me back home. You know that? That's one of my ways of doing things. There's no man without the son Adamic nature or women with son Adamic nature. But stand before God, you have spoken. Does God ask nothing? Or has he spoken anything concerning the sickness? Jesus went to her. All words David restored it all. The weaklings also spoil. God did this. What's your problem? God
What has this spoken concerning you? Did you hear that promise? If you have forgotten, open your Bible and say it. I want you to read it. I want you to read it. You don't repent. Sorrow, Lord, you've already spoken concerning sorrow, Lord, you. You've spoken concerning sorrow, Lord, my children. You have spoken concerning this. You are not a son of man that will change your mind. In Romans, chapter 9, from 9 to 11. Iwe Rome yen ti mi o le shalai. At the first appointed time I will return. Sarah yo si ni omokunrin. And Sarah will ori be abi ko ri be. Ori be. Was so. Mo lo ri be abi ko ri be. Was so. Bo ti da je pe o koja igba re. Olorun mu se abi ko mu se. Was past her age. Otiku. Yet God. Ki si se kike yi. Not only that. Sugbon nigba ti Rebecca pelu loyun fun enikan. But Rebecca's children had one. Ta lo loyun fun oluka mi. Fun Isaac baba wa. Our father Isaac. That she had conceived twins by one man, our father Isaac. Ta lo loyun fun Isaac. Igba ti awon omo na nja gudugudu ni ku re, Olorun wa soro. Egbon ni yo ma se. Aburo. Ori be abi ko ri be. The elder was saying, ori be abi ko ri be. Ori be. And it was so. Ori kokan la iwe Rome. Chapter 11. Ese 29. Nitori ailabamo le ebun. Forgive ati ipe Olorun. Forgives and his call are irrevocable. Irreversible. Bi Olorun ba ti ta Olore, o ta Olore. Olorun ba ti run ase kan fun e. And once God has promised that cannot be. Ko si ogun oro apa di kan to le ni kekere ni ma se. No host of hell. Stand on your feet. What is no one. I jack on the commercial. No chairman. It's irreversible. It is irreversible. Irrevocable. Irreversible. Irreversible. Dada ni yo se o so jade lori oro yo ma se ni mo so se completely irreversible. Ni oruko Jesus Christ Oluwa wa ni mo gba adura. Because it is irreversible. Whatever is working against what God has spoken concerning you, let it be reversed in Jesus' name. Whatever wants to reverse the purpose of God, let it be reversed in Jesus' name. Whatever is working against you, let it bring the promise of God to pass in the name of you. It will work for your good. It will work for your promotion. It will work for your upliftment. In the name of Jesus. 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 Sit down. Your account is balanced before God. This is where the battle is. Your account is balanced before God. Je ken ka se kekere kan o le wa ma fe se ti ninu eko. Numeri ori 23 ese 21. Olorun lo so be. Emi ko ri ese nibe. Emi ko ri ese dede nibe. Oun ko ri ese ninu Jacob. Beeni. Beeni ko ri ibi ninu Israel. Egba la wa niyan Olorun lo so be. That is our salvation. Nigba ti Jesus ko wa suku. When Who bore your trouble? Who
Otito fa se pe mi mo di bi pe ni pa ebo kan ti Jesu ti ru fun mi oto fun mi otito fun mi Jesu ti to fun mi otito fun mi to for me mi o le bo tumo mi o ni gbese kan samo esu ma we be mi o je o ni gbese I do not owe you anything esu mi o je o ni gbese I do not owe you anything gbese ti mo so je Jesus so by death Jesus has paid it Jesus paid it Jesus Jesus paid it all Jesus, Oluwa wa, mo ya bara. I digressed. Gege bi idan. As the church, a o je gbese kankan. We do not hold anything. A je esu ni gbese kankan. We do not hold devil anything. Olorun ti a je ni gbese. God that we are going, Jesus paid it all. He paid it all. So inu Olorun yo. So God is at peace. Olorun o ba waja. Gbogbo to ba kura jopo lodi si wa ninu retreat yi to lo fe mu je to lo fe po mo to lo fe po mo to la accident fe sele ni de lori sele a o je gbese we do not owe any debt a o je gbese we do not owe any debt a o je gbese we do not owe any debt a o je olorun ni gbese we do not incur any debt a o je olorun ni gbese we do not incur any debt for God in the name of Jesus in the name of Jesus Olorun o doju ija ko wa ko ba wa ja. God is not at variance with us. Ko doju ija ko wa ko ba wa ja. He doesn't wage war against us. He's not fighting us. Ni oruko Jesu ni mo gba adura. Amen. Iwo ile o ni gba je nikan kan. Awe o ni gba je nikan kan. You will not accept anybody. Iwo ile o ni gba je nikan kan. You will not accept anybody. Anybody o ni no. None of us will miss out. A o ni siku enikan. We will not bury anyone. Jamba o ni ba enikan. No accident. Wahala o ni ba idile kan. No trouble for any family. Jamba kan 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 o ni ba enikan. There will be no trouble, no accident. Because we do not owe anyone a dime. We do not owe God any dime. Jesus paid it all. Jesus has bought it. He has paid it. Ni oruko Jesu Kristi. In Jesus' name, our Lord. Amen. Ye ka mi yen kan le. Amen. So for Kambale. So be patient. You will rise tall before God. Oh God. Ma tenu mo ta ma hale. Akogun digiri giri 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 keru ba o. Ma ran Olorun deti. Olorun yi pada. Remind God. God has not changed. Ma so pa ma joko. If you are ready to listen. If you are ready to listen, Satan, you can listen. If you are ready, you can afford to listen. If you are interested, you can listen. But I'm talking to my maker. That Jesus paid it all. Jesus paid it all. The sins of my father are not recorded against me or that of my mother. No evil person behind me. No evil person is against me. I'm only telling my maker that he has spoken good concerning me. Let that mean it. Oh, le magbo was a time. Let your miso kujari mi lawo tu alonu baba. It's right there, at the right hand of God for me. Jesus is there for me. Jesus, Oluwa. Amen. Yeki turi akoko telo yeki kashi die. No weapon formed against you. That will ask me.
Do you want to listen? Go and meet again. Go and gather yourselves together. Go and assemble. Concerning Folashade, go and gather yourselves together. Gather yourselves together. God will never listen to you. God will not listen to you. God will not listen to you. God will not listen to you. Ìgbàdúrà lórí ọ̀rọ̀ mi Ọlọ́run ní gbàdúrà yín. If you pray concerning, ẹgorí òkè mi jọ Ọlọ́run ní gbàdúrà yín. God will never hear you. He will not hearken to you. He can never listen to you. Ẹ tún ṣe ìpàdé. Go and meet together. Go and gather together. Ẹkùnrin àyíjọ pé ẹ tún pé dán. Gather yourselves together. Ẹ tún pé dán. Gather yourselves together. Ẹ múra sí o. Just prepare. Ẹ lọ múlẹ̀ o. Go and take a note. Go and involve yourself in sacrifice. Ẹ lọ gbẹ́bọ̀ o, ẹ múra sí ọ̀rọ̀ délé o. Ojú yín ló ti máa dá fún mi, ẹ múra sí ọ̀rọ̀ délé owó ẹ̀yẹ o. Just prepare yourself. Ẹ ṣèpàdé dáadáa lórí ọ̀rọ̀ mi o. Òfo lẹ máa mú o, ẹ túbọ̀ múra sí o. Ẹ lọ sínú afẹ́fẹ́ o. Go to the atmosphere. Ẹ lọ núlẹ̀ o. Go and take a note. Ẹ lọ sí ìpàdé àjẹ́ o. Go to the meeting of Ruchi. Lórí ọ̀rọ̀ délé o. Concerning the case of Folashade, you will have nothing. Nothing will harm Jesus. Olúwa wa. So numeri le lori ko je kemi tun ya ide omo mi lo. Ka ka josin ka ma lo ni. Numeri 23:23. Numbers 23:23. Ni tota. Ko si faya si Jacob. Kan faya e lo faya ijoko lori awo. Ori yin le ma fi gbe. Even whatever you say on your mouth, you be ni ko si afose si Israel. Oya e lo afose. Nísinsìnyí ni a ó máa wí ní ti Jacob àti ní ti Israeli. Ohun tí Ọlọ́run ṣe. Mo ní kó bá fẹ́ jẹ́ òṣoko. Jẹ́ òṣoko. Kó bá fẹ́ jẹ́ òṣàkà. You want to be strong? Ibi ọ̀hún ti bí wa yẹn. And if you don't want to. Kó bá ti mọ̀ ẹ́ pé. Where we were born, if you know. Mo fẹ́ kí tiẹ̀ dá lórí ilẹ̀. If you want to do good. Wá ṣe ìgbàgbọ́. This word then come into the faith. Padà lọ kó ìwo. Then go back and carry the arms. Padà lọ kó ìwo. Go back to take arms. Bẹ̀ẹ̀ni kó tó lọ kó. But before you go to take arms. Gbogbo àwọn tó kó. All those that are taking it. Ògbọ́n ìtàmà àkàtà díẹ̀ fún wa. Don't you know the history of these people? Ìwo yẹn orí wọn ló ń padà sí o. It definitely. Bẹ́ẹ̀ yẹn kó wo lòdì sí ọ. If you come back. Orí ẹ̀ ló máa padà sí. If somebody do any charm against you, it will come back to that person. Yàtọ̀ sí pé òfin ni pé. Oògùn ajá padà ṣùgbọ́n sí ọ tó bá nà á padà sílé ẹ̀. That it will go back to the chamber. Kò tiẹ̀ ní ṣiṣẹ́ ni. It will not even work. Kò sí àfọ̀ṣẹ́. Kí ni mo pè? Jẹ́ ká nà sẹ́nu ká máa ṣe. Ó kà mí pariwo lásán. Ọmọ mi ti sọ, ariwo lásán ló ń pa kiri. Mo fọwọ́ sọ ìyá nínú Jésù. Ẹni tó gbé ọjọ́ mi lọ. Nípa ẹ̀jẹ̀ ẹ má jẹ mí. Mo pariwo ní pé ọjọ́ búburú ti lọ láyé mi. Let them make noise. They are just noise makers. Wọ́n kàn pariwo lásán ni. Kán lọ inú ilẹ̀ lọ ṣe pàdé. Let them go underground. Ọ̀sán mẹ́ta òru mẹ́ta ni Jésù lò. God, Jesus spent 3 days. Ibi tí a ti lọ ṣèpàdé yẹn. Ibẹ̀ ni Jésù ti lọ gba ìdè mi wá. Where they come for the meeting, Jesus brought out my life. Gbogbo ohun tó nù ibẹ̀ ló ti kó wá. All what was lost, Jesus brought there. Ó gba ìyá ẹni pẹ̀ẹ́kú. He brought life eternal. Kí mo ló gbà? Eternal life. Ó mú ìgbàlà wá. He brought salvation. Ó mú ìlera wá. He brought healing. Ó mú bímọ sí rẹ̀ sí kó gbélẹ̀ tí àkọ́ni jẹ́lẹ́sì jẹ́lẹ́sì oríkìní oríkejì ó dá gbogbo ẹ̀ padà nígbà tó kọjá lọ sí ìsàlẹ̀ ilẹ̀ ó di ìgbèkùn ní. Mi ò ní wọnú ìdè wíwẹ̀ mi ò ní wọnú ìdè. Jésù èṣù ò lè dè mí mọ́lẹ̀ ó lè jókòó lórí ìrìn ayé mi. You cannot tie me down or sit on the goodness of my life. In the name of Jesus, I will never go into bondage. My children will not go into bondage. In the mighty name of Jesus, I will not go into bondage with my family. In the name of Jesus, amen. Gbogbo ẹyin tó ní màá máa wọnú ìdè tẹ fẹ́ jókòó, ẹyin ló máa wọnú ìdè lọ, wíwẹ̀ ẹyin ló máa wọnú ìdè lọ.
You have already entered into captivity. Jesus, Olowa. Amen. Igbati Jesus ma tebe so kale. When Jesus came back, and wanted to see, he brought gifts. He brought gifts. Olorun lo de fun lebun yen lato. It was Jesus that gave him those gifts. Then let's meet in the retreat. Ma fa shiri lewe omo lewe won mo school. So that I will not expose the secret to you. And as he was bringing the gifts, he told me to take. Said, take. Goodness is mine. Goodness is mine. Kosi fire. Kosi afoshe. Si oro pita. Betty, Jesus' name. No enchantments, no sorcery. Jesus, Jesus' name, our Lord. Amen. Let me yide your mommy, Lord, so Jita Shita. Let him borrow. One Baba, what blessing me in Kakri. And the father was working out. I saw a blacksmith. He was fanning his fire and putting soap into his jar. I said, well done. Well done. What do you want to use this for? I want to fight with Peter. This person you want to fight, don't fight him. They don't fight him at all. The reason is because it's righteous. There is no You may see many of his mistakes, but his righteousness emanates from me. It comes from God. All what you are saying, you are the accusation. If you do not remove your hands. And that was how my child said it. According to his language. All those that are failing in this life, that have gone to the meeting of Olododo ni mi so be ni waju Olododo I am right. Ododo Olorun ni agbe wo mi. The righteousness of God Olododo ni mi. I am nitori na nkan te en lo yen ko ni sise ko le sise ko le sise. It can never work against me. The name of Jesus. No matter what anybody can use against me under this devil, it will not work. So, the name of Jesus. Is she showing the pictures? No enchantment, no sorcery against my life. Ah, it's me, Afolashade Adeyemi, Betty in the name of Jesus. Ni oruko Jesu ni mo gbadura. Ye ke n pari e ka lo fele ijewo nitori na. And it's therefore. Oruko te gba me mara. Once you have accepted me. Mama to bi ni waju re lojojumo. I will be. Be mo ma pari e ko sori ese lo ma. Oruko ta lo ba o mara. Who has drawn you Nitorina, to I will rise tall in his... Before you, I will continue to rise tall. He has drawn me to Nitorina, mama, therefore, I will stand tall before him. He has drawn me with his right hand. And therefore, I will stand tall. I will continue to stand tall before him. I will overcome from him. In the name of Jesus. Ni oruko Jesu. In Jesus' name.
ni mo gba adura. I pray. Shameye ko kanle. Amen. Wa dide lori ese re. Stand on your feet. Are you happy? If you are happy, you stand on your feet. If you are happy, you stand on your feet. That truly, God has drawn me to himself. That truly, I will stand up before him. God, I thank you this week. You stirred up my spirit. You have drawn me with your right hand. You have put me on the rock. You have put me to serve you. You didn't send any record of spirit. You are not a son of man that died. Your promise is you to be up on my life. If somebody is against me, you will receive nothing. You are the captain of the Lord. You are the captain of the Lord. Who knows what are passing through? And you have already stepped in. You have stepped in. This mountain will become plain. Thank you, Jesus. Thank you, Jesus. Jesus' name, our Lord.